People say that health is wealth. Wọ́n ní ìlera ó ní kí ni ìlera lògùn ọ̀rọ̀. And this is true because we can only be productive if we are healthy. Gbogbo ata wa ń bí lónìí. Tí ara wo ò bá yá, ǹjẹ́ a lè wá síbí? So tí a wá fi lọ́lẹ̀ ń bí lónìí, òun ni bí ètò ìlera bí a ṣe dọ́dọ̀ àwọn tí wọn ò lówó lọ́wọ́ láti sanwó fún ètò ìlera. So the medical mission is to ensure that poor and vulnerable people in Oyo State have access to medical care. The medical mission will include a fẹ́ ṣe iṣẹ́ abẹ ni o, wọ́n á ṣe fún yín lọ́fẹ̀ẹ́. The major medical issues tá à ń rí ni bí àwọn tí ìfúnpá wọn bá ga àti àwọn tí wọ́n ń tọ ìtọ̀ ṣúgà, diabetes. Those are very major medical conditions tí à ń rí lọ́dọ̀ àwọn èèyàn wa. So this medical mission, they will address it. So èyí tí ìfúnpá yín bá ga àbí èyí tó yẹ ẹni diabetes, you have the opportunity láti rí wọn. And also, àwọn oògùn ìfúnpá àti oògùn diabetes, ẹ máa gbé oògùn tí ẹ máa supply every day, òun ni owó àwọn oògùn yẹn wọ́n. Ṣùgbọ́n our medical mission yìí, wọ́n ti kó àwọn oògùn díẹ̀ wọn kò dání tí wọ́n á lè fún àwọn tí wọn ò bá lè, tí wọn ò ní owó lọ́wọ́ láti ra àwọn oògùn yẹn. Medical mission is not just to treat people or to see them. Our plan will dovetail into fixing our primary healthcare centers. Because after this mission, the treatment has to continue. For most of the primary healthcare centers, ìgbà táwọn adéjọba kò sí any funding plan fún wọn. But èmi àti Dr. Olatunji, he is in charge of the primary healthcare board, we've agreed and we are in the process of signing off a 1 billion naira facility for them to start renovating our primary healthcare center. We're carrying out silent revolution in the health care sector in Oyo State. Teba wo our communities wa, awọn agbegbe wa, ẹ ri pe even though wọn kọ ile in the past pe primary healthcare centers ni,
ẹwọ́n o the equipment tó yẹ kó wà nínú ẹ̀ tó jẹ́ pé tí kankan bá ṣẹlẹ̀ ní Kìsímbì a lè rí healthcare center primary healthcare center a lè rí bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé wọ́n á sì attend sí i. Inú mi dùn pé most of the local government caretaker chairman wọ́n wà ń bí chairperson wọ́n wà ń bí lénìí. Mo ti sọ fún wa pé 7.5% owó allocation tó bá ń lọ sọ́dọ̀ wọn they should consider it for primary health care centers. This medical mission is a quick way of reaching the underserved with medical care, and it will also be utilized to create awareness for the primary health care centers. Until ìgbà tí mo lọ commission primary health care center tó wà ní Ọ̀rányàn Nìbàdàn, àwọn kan tiẹ̀ ti gbàgbé pé wọ́n lè lọ síbẹ̀ because kò ṣiṣẹ́ in the past. Ṣùgbọ́n ìjọba tó wà ń sìn primary health care centers wọ́n á ṣiṣẹ́, and I'm saying it with all sense of responsibility, and I should be held accountable tí mo bá ṣiṣẹ́.